Secrets may hide in the shadow for a while, but truth always finds its way to the light. Ẹ ǹlẹ́ o, ẹ dẹ̀ káàbọ̀ sórí ìkànnì yìí gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá Movie pátápátá. Lẹ́yìn ìtàgé lórúkọ ìkànnì yìí níbi láti máa ń ṣe àtúpalẹ̀ sinimá fún wa. Èyí tá a ti wò tẹ́lẹ̀, èyí tó ń bọ̀ lọ́nà tàbí èyí tá a ti wò lọ́jọ́ tó ti pẹ́. Tí èní bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́ nǹkan ṣalábàpàdé ìkànnì yìí lẹ́yìn ìtàgé, ẹ bá a subscribe sí bíbáyìí kẹ́ ẹ lè máa rí gbogbo bó ṣe ń lọ àwọn àtúpalẹ̀ yẹn kẹ́ ẹ lè bá rí bá a ṣe ń mú wá. Kí wá nìyí tá a tún mú wá lónìí? Ọlọ́ṣà òun nìyí tá a mú wá fún yín lónìí o. Ó ti ń show lórí Yorùbá Premium báyìí. Ẹ̀yin náà lọ síbẹ̀ kẹ́ ẹ lọ wò Ọlọ́ṣà. Sinimá yìí dùn ó sì nítumọ̀. Àwọn ọ̀pọ̀lọpọ̀ òṣèré ni wọ́n kópa nínú ẹ̀. Odunlade Adekola, Fisayo Abebi, Brother Jacob, Rotimi Salami, gbogbo wọn ni wọ́n ṣe iṣẹ́ takuntakun. Olosa is a powerful Yoruba drama that mixes emotional storytelling with elements of suspense and crime. This film stands out for its strong performances, especially from Odunlade Adekola, and its ability to move between family drama and crime intrigue. It delivers a clear moral message about loyalty, responsibility, and the inevitable consequences of betrayal. Nítòótọ́ o, ká má parọ́ fúnra wa, sinimá Ọlọ́ṣà yìí ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìmọ̀ àti òye. Ẹ wò, ẹ̀yin náà lọ wò lónìí lórí Yorùbá Premium. Ṣé ẹ wá ń retí apá kejì àbẹ́ ẹ̀ retí apá kejì? Ṣé ẹ lérò pé bẹ́ẹ̀ náà ló yẹ kó tán sí? Bó bá ṣe jẹ́, ẹ máa fi sílẹ̀ ní comment section kí n lè mọ̀. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí o. Ẹ jẹ́ kí n ṣẹnu dédé síbí lábala tí mo dé yìí. Títí ìgbà míì tá ò tún fi pàdé, èmi àti yín a ò ní ju ẹni tí wọ́n ń wá o. Ó dàbọ̀.